I don't want peace. Baby, hi. How are you? Olóyún máa rìn lọ́sàn-án. Go and ask your grandfather. No constitution Nigeria no. Ìgbà tí o wá sínú kí Nàìjíríà ńkọ́, olóyún máa rìn lọ́sàn-án, rìn lọ́sàn-án. Na wá for you. Padà wá sílé báyìí mi ò ṣọmọ tó máa sọ̀rọ̀ sí níta tó jẹ́ pé akọ̀fin sọ̀rọ̀ pé okay ó ti sọ̀rọ̀ sí mi pé màá máa lọ bẹ́ẹ̀. Èmi gan tọrọ tèmi padà fún mi ò gbádùn o. Mi ò gbádùn o tírítírí bójú kan tí mi ò mọ̀ yẹn. Ìlà yín bí ìlà ọmọ Ìbàdàn yẹn ní sọ̀rọ̀ bẹ́ẹ̀ nu pánù. Ẹ wá pọ̀rùn gbọ́ sírùgbọ̀ bẹ́ẹ̀ láì ṣe tewúrẹ́. Mi ò nífẹ̀ẹ́ gbogbo nǹkan tẹ́ bá mi sọ yà mí. Ṣé kí n jẹ́ kó yẹ? Mi ò mọ̀. Ọpọlọ tó pa àwọn olóyún yẹn tí wọn kì í ní mọ́, ọmọ yẹn ti gba díẹ̀ náà ọpọlọ ẹ̀. Wọ́n ti bí báyìí. Wèé sẹ́wìn. Ọmọ pẹ́ tó bá ti lóyún kì í ná ọpọlọ kì í ní làákàyè. No be juju be that. Ó rí mi kan ọlọ́yin tọ̀dọ̀ mi mo rí ko kẹ́ gbádùn o. Bẹ́ẹ̀ gbádùn máa wọ ọbẹ̀ ọ̀kọ̀ọ̀kan fẹ́ oúnjẹ àgbọ̀ o. No. Lémi Agba Ifá.